Ọlọ́run tí ó yí padà, a fẹ́ rí ọ bí o ti tó lálẹ́ yìí. Jẹ́ wa agbára sí ara rẹ̀, ẹ̀mí àwọn wòlíì, na wa agbára Ọlọ́run babalọ́lá, a jẹ́rìí wà láyé rẹ̀. Jẹ́ kí àwọn ènìyàn jẹ́ kán rí ọ bí o ti tó, ìdí ayé wa wò. Na wa agbára ńlá, ẹ̀mí àwọn wòlíì, na wa agbára. Nawa ìyanu, nawa agbára, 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 wa nawa ti kébi agbára, bí o ti tó. Wá fún ẹ̀mí àwọn wòlíì, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ṣe bí Ọlọ́run, ṣe bí Ọlọ́run, ṣe bí Ọlọ́run, ṣe bí Ọlọ́run, ẹ̀mí àwọn wòlíì, ìbàdàn ọjọ́ ìtòrí. Thank you.
To ni gbogbo agbara lowo Olorun gbogbo aye aki gbogbo eyin online viewers wa patapata ade ki gbogbo eyin online interpreter wa bakan na anki gbogbo eyin ti e gbagbo pupo ninu Olorun ti o pe wa ti o ran wa nise adua mi ni wipe igbagbo yin ninu Christ Jesus e o ne ba ijakule pade e o de ri anu to lagbara gba owo anu Oluwa yo ba mi wa aye yin ri ala ogo yin yo de di mi muse yo dara fun yin a fe gbadua bi e ti mo pe an ba program kan lo lose to koja to e ko je ojo meje sugbon a ti se ojo kan ojo meje nbe so a ma pari e ni role ni ale Saturday o ma wo mi ko dara po mo wa ni dara dara pupo pupo ko si a message pelu awon ebi re gbogbo wa ta ti koko wole bayi e je ka share message bi eni ti o nreti iranlowo Olorun share message yi ni igba meje bi o ti koko ni ori ofe lati wole lati ma wo wa je ka invite awon eniyan wa gbogbo ti o ye ki won darapo lati le mo nipa program yi gbogbo wa e je ki a share message yen e jo a nbe yin e ma accept any friend request kankan lori Facebook Emma Instagram te ba ma tele Emma ri Instagram wa Professor Moluwa lo JP lori Instagram Instagram yen de leleyi ero to wa lori e lo si bi 7000 so e ti mo wi pe okay eleyi ni original Instagram wa a o ni another Instagram bakan na mi o open ni Facebook kankan ju Professor Moluwa lo JP ti atin ti iwe wa wa nbe so iwe yen nikan lo de wa nbe ko se anybody to le send the friend request si yin to e eleyi te tin wo wa yi te ba se wo wa for the first time like page fun ara yin lori yen nikan fun ara 60000 like awon follow ton follow e won lo si bi 120000 so abi 110000 so e ti mo pe original Facebook wa niyan loruko Jesu Oluwa yo dara fun yin ah iranlowo Olorun iranlowo Olorun mo so nkan kan laipe pe iranlowo awon ohun ti iranlowo Olorun ma mu wa lebelade so mo ti so meji
fun yin ni ose to koja awon ohun ti ran lowo olorun ti o ma mu wa egbo o ka to ma tesi waju eni ti o ba ri ran lowo olorun dandan ni ko ri lodo angeli en to ba ri ran lowo lodo angeli dandan ni ko ri lodo eniyan en to ba ri ran lowo lodo eniyan dandan ni ko ri ran lowo ninu ile to nte ile to nte yen lo ngbe ibe yen na lo ti le wa ma dara fun o ni igbare ni o wa ma tesi waju ni oro re la ma wa ma di ayo ni gbogbo igba. So now ti ran lowo ba ti de sinu aye eniyan to je iran lowo lati odo Olorun wa awon kankan wa se to ma je ti a ma fara nu aye e iran lowo Olorun a o le fi we iran lowo eniyan iran lowo Olorun emi ati ore mi kan a n gbadua kin to bere program yi a wa n sope ti iran lowo Olorun ba de ibi ti awon kan ti n subu iwa ma foni ti iran lowo Olorun ba de oke ti awon alagbara ko le gun iwo ole emi o pe a gun oke yen ti iran lowo Olorun ba de. Now awon ta gbekele pe kan fa wa soke ti o ba si iran lowo Olorun be okunrin kan ri mi fun counseling ni ijerin lojo Sunday oni daddy o lo ti tan fun bayi o lawon eyan ti ri pe o ti tan pe because enikan soso to nri laile wi pe yo ran ohun lowo tabi ti o je iran lowo fun ohun pe ohun lo ti ku yen mo wa ni nigba ti o ku kini kan to se fun o won na tin promise ohun na ni won promise ohun ni won promise ohun ni mo ni ejo boda tan tin promise yin o ti le to odun melo a o lati to bi odun meta sa sugbon won wa so wi pe odun yi won ni won ma ran ohun lowo mo ni wa ogun re ko lo pa eniyan o ki nse ogun re lo pa won ni lopo igba ibi awon ibi kan ma nwa ti a ma nfoju si fun iran lowo ti o ni seese ti olorun o ran wa ti o gbe iran lowo wa sibe awon ona bibeli po awon ona kan wa to dabi po dara loju eniyan o ni opin re o ni iku ni yen ni pe awon kan kan wa ti o ro pe o dara fun o temi na ro po dara fun mi sugbon to je wipe ko si if ki se fe olorun awon kankan wa wa to je pe ife olorun ni fun wa se ri ife olorun ki n jo ni loju ki n loju eniyan ko ti en ko le ati le kokon fe fun o ni ayo iwo ga ma uga ona yi ma rough so le mu ayo wa fun mi sha awon eyan ga ma gan nbe pe n to n da wole o possible ko ma se se iran lowo olorun o yato si ti eniyan eni to ba ti riran lowo lodo Olorun e di nkan merin ti mo so yen fun yin mu but a dua le o le die kin to mu iketa ti mo fe so e je ka lo sinu konika keji second chronicles chapter 26 va okay e ja lo sinu iwe Isaiah e ja lo Isaiah lale ke kan gbo nkan ti Oluwa ni fun emi ateyin Isaiah chapter 41 verse 10 to 14 Isaiah chapter 41, 10 to 14. Isaiah chapter 10, verse, chapter 41, verse 10 to 14. Yes? Iwo ma beru. Emo go. Olorun lo ran se si yin o. Iwo ma beru. Yes? Nitori mo wa pelu re. Oluwa so fun eyin ti e tin gbohun mi lale. Pe ma beru. Nitori ti mo wa pelu re. Yes. Ma foya. Nitori emi ni Olorun re. Se e ma wo iran lowo Olorun o. Eyin te tin darapo, e ma wo iran lowo Olorun. Ma foya. Tori emi ni Olorun re. Ma beru. Eyin wo le n gbo mi ti eru wa ninu okan yin lale. Ibi ti eru wa ninu okan re yen, iran lowo Olorun lo ni di nbe. Bologun ka omo si. Ipo wo lo wa. Ikorita wo lo wa to ti sun o emi layo lati ma so fun o pe Oluwa wi pe ma beru ma foya tori pe emi ni Olorun re. Yes, emi o fun o ni okun ma gbo o se n wo iran lowo Olorun bayi se ri iran lowo to ti odo Olorun wa Oluwa wi pe emi yo fun o ni okun lopo igba ti doctor ba fun o ni okun tan ba fun o ni eje atomi wa to pada lo gba eje yen pada
ti oluwa oba se amisi wa tutu eje yen gba wa tutu eje yen gba wa tutu eje yen gba sugbon oluwa wi pe emi yo fun o ni okun yes nitoto nitoto emi o ran lowo se gbo bayi se ri to oluwa ba ti soro oni mo se feran ka ma ka bibeli dada oni nitoto oluwa lo so be nitoto emi yo ran lowo yes emi o fi owo to ododo mi bi asoke ma wa fi owo tun ododo mi gbe o si oke ah olohun ma lagbara dadi te ba n ka bibi o ye ke ma sami ni because it's a prophetic oro aso tele ni ti olorun so o le mi yo fi owo otun ododo mi gbe o si oke yes kiyesi kiyesi gbogbo awon ti o binu si o se mo gbo o gbogbo awon to binu si o ni oju yo ti se ri ko ye ko ma sadmi ni ami lo ye ko ma se lo oni gbogbo awon to binu si o ni oju yo ti yes won si damu ikeji won ma damu won da bi asan iketa awon to binu si o yen won da bi asan leyin adua yes awon to si ba oja yo segbe awon to wa n ba oja won yo segbe bo la tin ba oja dadi sister bo la tin ba oja mommy bo la tin ba oja soju ala la tin ba oja soju orun la tin ba oja tabi oju aye la tin ba oja se iya oko ni gbogun ti o se baba oko ni gbogun ti o se iya iyawo lo ni ko fu ko ni so se oga re ni bi ise lo ni ko fu ko ni so se ogun oni lara lo dide si o tabi kin pe pe se ogun alatako ni o dide si o se ogun kan lo dide si onu igbeyawo to dabi ko ti pari fun o yes iwo wa won oluwa wi pe iwo aso tele nla leleyi o ni iwo yo wa won yes iwo ki yo si ri won o ni ri won mo tori pe olorun ti ran lowo wa wa awon to fe fogun ja o wa wa won o ni ri won mo wa wa awon to ni o lara wa wa won o ni ri won mo sugbon o so niyan lara se wo fun ara re so fogun jayan bo tin wole yen igba meje ni ko share message ko ran awon kan lowo program 5 days yi o ma lagbara o yes ani awon ti o ba oja and oluwa tu repeat oro yen eyin obirin eyin okunrin te ngbo mi eyin baba baba ani awon to ba yin ja yes awon ti o ba oja gun yo dabi asan awon to wa nbo oja gun won dabi asan kini di tan fi ma dabi asan tori po oluwa ti gbogun re ja oluwa ti gbe o ni ja oluwa ti ran keke ogun re o ti ran siwaju re oni awon to nbo oja won o di asan awon to gbogun ti o won o di asan yes ati bi ohun ti ko si awa to wa dabi eni ti o si iyen ni pe won o ni relevant awon to nbo oja awon to nlara e awon to n fijija o ni bi ise awon to n ta ko promotion lowo re awon to n pon loju won oluwa wi pe won a dabi asan kan so pe eyan dabi asan won o ni relevant won a ma te niwaju awon eyan won a ma te ibi tan ti niyi to ko tan ba so pe eyan dabi asan ti o de ku to dabi asan o tumo si pe iru eni yen ko relevant mo lawujo ibi to ti lenu oro tele o jabo wale ko ni ni ori ofe lati le gbogun re ti omo lati le e ti ka de 14 yes nitori emi oluwa olorun e yo di owo otun re mu nitori emi oluwa olorun e yo di owo otun re mu yes emi o wi fun o pe ma wa so fun o pe ma beru ma beru emi o ran lowo se ngo se ri ntan so bayi emi elekeji loluwa tutu so be yen pe anti yen boda mommy daddy woli ajerere lokunrin lobirin alufa ma beru nitori emi yo ran lowo ma beru emi yo ran lowo ohun oluwa ni so kini to nberu fun idi in to mu keru wa nu okan re ni pe ohun wa iran lowo lodo eniyan ibi to e ka wa iran lowo lo si ako loju ona be agbe oran iran lowo wa agbe lo sodo eniyan ibi o si e ka koju si fun iran lowo o ye ko je odo olorun sugbon agbe lo si odo eniyan iran lowo re oni sam taka ni last time o le mi yo gboju mi sori oke won ni oni ni bo ni ran lowo mi yo ti wa oni ran lowo mi yo ti owo olorun ti o da
orun ohun aye yo ti be wa. Now tiran lowo re ba tin ti bi e wa awon to ngogun dide si o awon ni o mo pare sinu ogun ba ma se ngbe koto yen tori beli wi pe o ni eni to ba wa koto jijin olun ni o jin si o ni eni to ba yi okuta o ni yo ni parapa nipase okuta o le eni to ba ti ja ogba tutu olun ni ejo ni yo busan yen ni pe eni to ba ti ja ogba ejo yo busan bi bibeli se so niyan. Now ti beli ba wa so awon tun won yi nitori yin nitori titemi ki lo nberu fun mo gbagbe o ke eyan to le lo gbe koto fun eniyan o tumo ti pe o lagbara o ti pinu ninu okan re bi eni to ti se ase pari ise kan ma share message yen ko ma te like ma share ma te like dada nitori pe sha ma te like ma share program yen to ba tin se be on se awon on gbe awon igbese kan to ni agbara to fi laye enjoy program yi dada ma share gbogbo igba ma awon to le invite ma invite won ti o ba ti wa loju ona olorun to koju mo olorun to ri bi ti olorun ti dide ran lowo si o mommy ogun ti se o ibi o fi okan si nitori pe niyan lo nwo fun iran lowo o wo odo olorun fun iran lowo sori ti olorun ba ti ran lowo fun ara e lo ma ko sinu eniyan je fun yin ni eyo kan ninu nkan bi merin to ye kin so fun tabi bi marun iran lowo ti odo olorun number 3 to ba je pe help the help of god iran lowo olorun to ba je pe ti eni to ba de nkan keta to ma sele si oni wi pe iran lowo lati odo olorun o ma mu ki ipo ola tabi ipo rere eyo ko je ti eniyan wa tesi waju nipa re wa bara re ni ipo ola aye re asun si waju won wa ma wo pe bo lo se make bo lo se nile yen bo lo se ni moto tori pe olorun lo de o wa be jabesi se po olorun ran lowo iran lowo olorun a mo ise ti jabesi se bo n ta mo ni pe jabesi di olowo a mo ise ti obedi odom ara gati a mo ise to se n ta ja se ni pe won gbe apoti eri oluwa won lo gbe sile e tori pe ko le ku but olorun so apoti ogun o so di apoti ibukun nitori pe olorun ti de olorun ran iran lowo si peteru a ma wo be yen lola ibi to ti mu ofu tele nigba ti eni to nje iran lowo de sinu aye re o wo be lo o di eni to ko akopo eja o de eni to le ran awon elomiran to le ran won lowo nitori kini nitori wi pe iran lowo ti odo olorun wa sinu aye re sori adua ta fe gba lale o lagbara die o oluwa o re okan mi lori ogun ti mo ndaja oluwa ran mi lowo lori ogun to so mi bi alaimo se eyin to ladua yi special people ni o emi oluwa so mi pe eyin kan ogun kan so yin di alaimo se mi o wa mo be yala boya ni ile oko e logun ti so da alaimo se boya ni bi ise logun ti so da alaimo se boya laarin awon ore iwo lo ladua yi o oluwa mo fe iran lowo nibi ti ogun ti so mi di alaimo se emi mimo mo fe iran lowo nibi ti ogun to ti so mi di alaimo se wa mo fe ko lafoju sun ko le mo peju adua kan yen sugbon ti o ba ri adua yi gba ni ale yi eyin te wa lori prayer link o ye ke ri awon testimony to wa nbe eyin te wa lori glorious generation partners o ye ke ri awon testimony teyin fun ara yin ten drop te fi dupe ni owo olorun ipe wa pe baba oluwa seun olorun se iyanu olorun lo yin fun wa olorun lo yin fun wa mo fe ke gbadua so oluwa oluwa nibi ti ogun ti so mi di alaimo se ti mo de ti sapa ti mo ti lo gbogbo ore ofe lati satisfy awon eyan sugbon ti mo wa ibi gan temi ti wa fe iran lowo togun wa so mi di alaimo se alai lenu oro nbe oluwa dide ninu agbara nla re oluwa dide ninu ase nla re
Oluwa dide ninu agbara wa naye mi lowo mi bi ti ogun ti so mi di alaimo se ah tin ba gbe igba mi o mo gbe mo ti mo ba rin mi o mo rin mo eyin to ni ado ala yi eh eyin ye se pataki waju olohun olohun fe be yin wo mo fe ka du ayen ko yi o wa ma la o le je nu igbe yawo lo ti da alaimo se yin to ni lo ni ran lowo olohun gangan iya oko e o ti be oko re iya re fun ara re ti be oko awon ore won ti bo plead ti pe ah e fi ejo e dariji o ma change sibe won ri obe en ti o le change pe dandan ni oni lo lo oni lo lo oni lo lo un ton yi pada sorin si oni yen ni bi ise oga e ti fa akeko ri pe dandan wa lo se ni bi o de mo ipin o ni agbara lati li o o le jobirin loga re yen to ro pe o lagbara lati li o sugbon oga waju oga lo o le je okunrin oga ju oga lo mo fe ke gbadua eyin ayan fe oluwa lara ogun to so mi bi alaimo se olorun iran lowo iwoda jade si mi emi mi mo jade si mi lara ogun to so mi di alaimo se oni kesi emi yo ran lowo mi yo fowo mi o fi owo tun ododo mi gbe yo soke oro oluwa ni adua lei o je ijile ohun adua oluwa ran aye mi lowo ni ibi ti ogun ti so mi di alaimo se ni bi ise mi ninu igbeyawo mi mo ti sapa ipa mi ti pin oluwa dide ran lowo emi awon woli e dide ran lowo oba won ba e dide ran lowo si mi ni bi ti ogun to ti so mi di alaimo se oluwa dide ran mi lowo o ya dua lorukọ jesu oluwa olorun to gbọn fa ti agbara bani dide bani ra won eyan yi lowo ni bi ti ogun to ti so won di alaimo se lorukọ jesu bani dide bani ra won lowo lorukọ jesu bani dide bani ran won lowo loruko jesu bani dide bani ran won lowo loruko jesu bani dide bani ran won lowo loruko jesu bani dide bani ran won lowo atokunrin atobirin won yi ti o gbagbo ninu adua yi loruko jesu olugbara nibi ti ogun ti so won di alaimo se oluwa ran won lowo bo adua jesu oluwa wa ami dada amen e mo pe ogun aso ni da laimo se o pin sori sirisi ogun aso ni da laimo se lo ma mu ki graduate ko lo ma kill si bi ise messenger graduate a lo ma kill si bi ise messenger ogun aso ni da laimo se a mu ki doctor ko ma se omo odo ogun aso ni da laimo se hey amu ki eni to ye ko je to je professor ni aye ara re a lo ma se ise eru lodo school sat ogun aso ni da laimo se oluwa ogun to so mi di alaimo se iran lowo re ni mo nilo oluwa gbe iran lowo idide si mi fun ara re wa ran mi lowo e pe adua le ise eyo kan yen ni o bo eyo kan yen to ba gba to n pariwo fun iran lowo yen pataki julo eyin te la dua leyi mo fe ko ma gba nibi to wa o n ko to ba na lale je ki o na e pe oruko jesu eni mimo israel ogun ti o so mi bi alaimo se o koja o ti re okan mi oluwa dide iran lowo wa ni oluwa o ti re okan mi oluwa dide ran lowo oluwa o ti re okan mi oluwa dide ran lowo oluwa o ti re okan mi oluwa dide ran lowo ogun to so mi di alaimo se oluwa o re okan mi ogun to so mi di alaimo se o ti sapa o se gbeyawo ko le niwe ko bo si o san owo fun awon eyan ko le niwe ko bo si o sapa o nsole o wa se o kawe
titi suba ko se interview ko mo gbon kankan pada ni ogun aso ni bi alai mo se ore okan mi o deal fun promotion oga e so pe o mo se se ni waju ki soju lo se ni promotion ejo eja yanu gboru eja kigbe si oluwa e paruwo si apata yeraye ogun aso ni bi alai mo se ore okan mi ko ye mi mo ore okan mi ko ye mi mo oluwa dide si mi mo fa iran lowo oluwa dide iran lowo la baba mi atolorun mi o e dide iran lowo ogun aso ni di alai mo se ore okan mi oluwa dide iran lowo o ya dua loruko jesus loruko jesus loruko jesus oluwa olorun emi mi mo dide iran lowo re ìrànlọ́wọ́ làwọn èèyàn rẹ fẹ́ ìrànlọ́wọ́ ni mo fẹ́ náà ogun aṣọ ni di aláìmọ́ṣe ogun aṣọ ni di aláìmọ́ṣe lórúkọ jésù olúwa ó rẹ ọkàn àwọn èèyàn yìí ó sì rẹ ọkàn mi lórúkọ jésù ogun aṣọ ni di aláìmọ́ṣe lórúkọ jésù lórúkọ jésù lórúkọ jésù lórúkọ jésù ẹ̀mí àwọn wòlíì ẹ dìde fún ìrànlọ́wọ́ lórúkọ jésù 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 bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ wá dìde fún ìrànlọ́wọ́ lórúkọ jésù dìde fún ìrànlọ́wọ́ lórúkọ jésù ọlọ́run wa gbọ́ àdúrà ní orúkọ láti jésù kristi olúwa wa ẹ̀yin àyàn fẹ́ já gbàdúà ṣẹ́ri tó bá ti rẹ ọkàn ènìyàn ibi tó yẹ kó gbójú sí fún ìrànlọ́wọ́ òun ní ọ̀dọ̀ ọlọ́run mo mọ̀ pé àdúà yìí ẹ̀yin tó ní ẹ mọ̀ wípé ẹ̀yin la rán mi sí lálẹ́ yìí bó ìkóríta tó wà yẹn ò mọ tó kankan mọ́ ò mọ́ mọ́ o ti ṣe bí ènìyàn ẹlòmíràn ti gbàwẹ̀ ẹlòmíràn ti gbàdúà nípa tọrẹ o ti san ọrẹ ọrẹ onírúurú o ti san o ti ṣe ṣùgbọ́n síbẹ̀ kàkà kí ewé àgbọn yẹn kó rọ̀ ńṣe ló ń le sí ẹ ṣe já gbàdúà olúwa ó rẹ ọkàn mi ẹni mímọ ísírẹ́lì ó rẹ ọkàn mi ogun aṣọ ni bí aláìmọ́ ṣe ogun aṣọ ni bí aláìmọ́ ṣe mo ṣe àpẹẹrẹ kan nínú ìwàásù níjẹta mo ní ẹ̀yin àyànfẹ́ báwo lè yàn ó rẹwà ó tún rówó ra aṣọ ó rówó ra perfume a fi sára a rìn jáde síbẹ̀ ọwọ́ ọkùnrin tó ń bọ́ sí 419 ni wọ́n á kàn mọ́ gba ṣá wọ́n á mọ́ gba wọ́n á mọ́ gbowó lọ́wọ́ ẹ̀ wọ́n mọ́ gbowó lọ́wọ́ ẹ̀ ìgbàtẹ́lòmíràn tókùnrin tán bá ti gbé ọ bóyá tán bọ ní àjọṣepọ lẹẹmejì ẹmẹta wọn kàn rọra tún fi ọlẹ wàá tún mọ wá mìíràn even ìwọ gan lo àtúnfẹ́ lè tún mọ bẹ nítorí wípé nǹkan kan wà lára rẹ ogun aṣọ ni dàláì mọ ṣe tó bá wá ṣẹ fún ọ wàá rí wípé wàá rí àánú yẹn gbà kọjá ọgbọ́n rẹ wàá rí gbà kọjá ìmọ̀ rẹ wàá rí gbà kọjá òye rẹ mo fẹ́ ká gbàdúà ṣe rí àdúà ntàdúà túmọ̀ sí ni bíbá ọlọ́run sọ̀rọ̀ bíbá ọlọ́run sọ ẹ̀dùn ọkàn ènìyàn mọ́mì dádì sísà brọ́dà ẹ jẹ́ abolúwa sọ ẹ̀dùn ọkàn wa olúwa ó rẹ ọkàn mi pátápátá ṣíà mẹ́sẹ́gì yẹn o bó ti ń wọlé ẹ̀yin tẹ́ ní ìdí ìrànlọ́wọ́ ní àdúà ọjọ́ márùn-ún yìí ló wà fún tẹ́ ń pòǹgbẹ fún ìrànlọ́wọ́ gidi gan olúwa ààrẹ mú ọkàn mi kò yé mi mọ́ ààrẹ mú ọkàn mi kò yé mi mọ́ ààrẹ mú ọkàn mi olúwa dìde nínú agbára mo fẹ́ ìrànlọ́wọ́ lórí ogun aṣọ ni di aláìmọ́ ṣe lórí ogun aṣọ ni di èrò ẹ̀yìn lórí ogun ajánibọ́ lórí àga ògo sí àga òfo olúwa ó rẹ ọkàn mi olúwa dìde nínú agbára mo fẹ́ ìrànlọ́wọ́ ìrànlọ́wọ́ rẹ ni mo fẹ́ mo ti rìn ó ti sún mi ààrẹ ti mú ọkàn mi lórí ogun aṣọ ni di aláìmọ́ ṣe ìrànlọ́wọ́ rẹ dà ó rẹ ọkàn.
ọkàn mi lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ lórúkọ Jésù Olùgbàlà Olúwa mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ ó yá dúà lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ ó rẹ ọkàn àwọn ènìyàn yìí ó rẹ ọkàn mi gan fún ara mi lórúkọ Jésù lórúkọ Jésù. Lorúkọ Jésù, lorúkọ Jésù, lorúkọ Jésù, dìde fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn rẹ wọ̀nyí. Lorúkọ Jésù, àtọkùnrin, àtọbìnrin wọn. Lorúkọ Jésù, lorúkọ Jésù, Olúwa dìde nínú agbára rẹ. Wá mi ran àwọn èèyàn yìí lọ́wọ́. Lorúkọ Jésù, Olúwa bá ràn wọ́n lọ́wọ́. Lorúkọ Jésù. Lórúkọ Jésù bá mi ràn wọ́n lọ́wọ́ ẹ̀mí àwọn wòlíì bá mi ràn àwọn èèyàn yìí lọ́wọ́ lórúkọ Jésù Olúwa dìde nínú agbára rẹ lórúkọ Jésù Olúwa dìde lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ lórúkọ Jésù Olúwa dìde nínú agbára rẹ lórúkọ Jésù Olúwa dìde nínú agbára rẹ lórúkọ Jésù ó rẹ ọkàn mi Olúwa jọ lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ lórúkọ Jésù. Lórúkọ Jésù ìrànlọ́wọ́ rẹ dà ìrànlọ́wọ́ rẹ dà Jésù Olùgbàlà dìde ìrànlọ́wọ́ ẹ̀mí àwọn wòlíì ẹ dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù dìde ìrànlọ́wọ́ fún àwọn èèyàn rẹ wọ̀nyí lórúkọ Jésù Olúwa bá ní dìde fún ìrànlọ́wọ́ àwọn èèyàn rẹ lórúkọ Jésù. Olúwa dìde Ọlọ́run wa gbọ́ àdúà lórúkọ Jésù Kristì Olúwa wá mo fẹ́ kẹ gbàdúà jọ bó ti ń wọlé fún ọjọ́ àkọ́kọ́ sọ pé a ṣe program lánàá a ṣe lálẹ́ jẹ́ta so iye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé program ìrànlọ́wọ́ yẹn ẹ̀yin ló ní èmi ni mo ní wàá rí pé àdúrà alẹ́ yìí ó wà fún àwọn kan ẹ̀yin tẹ̀dẹ̀ làdúà yẹn mọ̀ pé ń tòótọ́ ẹ̀yin làdúà yẹn ẹ̀yin ló wà fún mo sì fẹ́ kẹ́ gbàdúà so mo fẹ́ kó ran ẹlòmíràn náà lọ́wọ́ ó lè jẹ́ pé mẹ́sẹ̀jì lọ́rẹ́ rẹ kan máa wò tó náà dẹ̀ máa rí ọ̀nà àbáyọ sí titi ẹ̀ ó lè jẹ́ pé ṣe ni ó rí lórí link ẹ ṣáà ń gbọ́ onírúurú ẹ̀rí tí àwọn èèyàn ń sọ lórí platform yìí ẹlòmíràn sọ pé wọ́n ti kọ́kọ́ mọ́ send kinní yẹn sóun òun ò kì í kà sí òun òun wò ó pé ṣùgbọ́n lọ́jọ́ kan tó ń wọbẹ̀ ṣe ló dàbí pé òun gangan gan ni ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀ mo fẹ́ kẹ gbàdúà ẹ jọ ẹ kígbe níbi tẹ wà Olúwa èmi Olúwa lọ ó rẹ ọkàn mi lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ ó rẹ ọkàn mi Olúwa dìde nínú agbára ẹ̀mí mímọ́ dìde nínú agbára lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ Olúwa ó rẹ ọkàn mi Olúwa mo fẹ́ ìrànlọ́wọ́ ńlá Olúwa mo fẹ́ ìrànlọ́wọ́ gbé ìrànlọ́wọ́ dìde sí mi ẹ̀mí àwọn wòlíì ẹ gbé ìrànlọ́wọ́ ńlá dìde ó yá dúà lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù Ọlọ́run tó pọ̀npẹ́ àti agbára lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ lórúkọ Jésù lórúkọ Jésù ó rẹ ọkàn mi lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù Olúwa ìrànlọ́wọ́ rẹ dà fún àwọn èèyàn yìí Olúwa bá mi dìde bá mi ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù bàbá ọmọ ẹ̀mí mímọ́ bá mi dìde nínú agbára bá mi ràn àwọn èèyàn yìí lọ́wọ́ lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ lórúkọ Jésù lórí ogun asọnidẹ aláìmọ̀ṣẹ́ lórúkọ Jésù ó rẹ ọkàn àwọn èèyàn rẹ wọ̀nyí lórúkọ Jésù Olùgbà bá mi dìde bá mi ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù Olúwa dìde ìrànlọ́wọ́ rẹ la fẹ́ wọ́n ti sapá bí ènìyàn wọ́n ti rìn káàkiri wọ́n ti káàkiri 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 Olúwa ìrànlọ́wọ́ rẹ ló kù ìkoríta tí àwọn èèyàn yìí wà ó ti rẹ ọkàn àwọn èèyàn yìí lórúkọ Jésù Olúwa dìde ìrànlọ́wọ́ rẹ lórúkọ Jésù Olúwa dìde lórúkọ Jésù Olúwa dìde lórúkọ Jésù Olúwa dìde lórúkọ Jésù Olúwa dìde lórúkọ Jésù ẹ̀mí àwọn wòlíì ẹ dìde nínú agbára yín lórúkọ Jésù
ba mi ran awon eyan yi lowo oruko Jesu lori ogun aso ni di alaimo se lori ogun aso ni di alaimo se oruko baba tomo temi mi mo ba mi dide oruko Jesu sinu aye okunrin won yi sinu aye awon obirin won yi lori lede Nigeria ni tabi ni oke okun oruko Jesu oluwa dide ninu agbara re loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu ba ni dide ninu agbara re ba ni ran awon eyan yi lowo loruko Jesu ba ni dide ba ni ran awon eyan yi lowo loruko Jesu olorun wa gbo adua ni oruko nla ti Jesu Kristi oluwa wa eyin ayan fe ja gbadua e ja tu ibi ta ka yen ka mo fe ke gbo aso tele yi ko mo pe ohun oluwa ni fun yin eyin ti e ba gbagbo ti e lori ofe te ki sinu adua yi wa ri wi pe dandan ni olorun gbudo bi aye re wo to ri pe o ti pari fun o nto to to ba re eniyan teyan ba re ni bu omi fun tabi teyan re ni fun lo nje e ri wi pe o ma gba okun pada ti wo na ba gbagbo ninu ohun yi wa ri wi pe olorun le da olohun ki n se ko le o ti le ma da olohun ni ti mo gbagbo Isaiah 50:41-14 yes kaka iwo ma beru gbo ohun to oluwa wi o bo ti re okan re to yen oluwa wi pe iwo ma beru yes nitori mo wa pelu re oluwa so pe ohun wa pelu gbogbo eyin okunrin ati obirin te n gbo mi yes ma foya nitori emi ni olorun re emi nto ja gbudo se ni pe gba gege bi oluwa ati olugbala re mo beru tori emi ni oluwa olorun re yes ebi o fun oni okun ma fun oni okun sori bayi eyin to re okan yin e ri adua oni be yen ibe yen gangan la adua yen ti jade oluwa o re okan mi o re okan mi mo fe iran lowo re ran mi lowo lori ogun aso ni da lai mo se to fi re okan mi yes ni toto emi o ran lowo emi yo ran lowo ni toto emi o fi owo tun ododo mi gbe osoke emi o fi owo tun ododo mi gbe osoke kiyesi gbogbo awon ti o binu si o ni oki oti gbogbo awon to binu si omo mi dadi oluwa loju ma ti won si damu oluwa wi pe won ma damu won ma dabi asan awon to sin ba da yo se gbe àwọn tó ń bá ọjà yóò ṣe gbé wá wọn mo sọ àsọtẹlẹ màlí mo síndalí kápáìlìà gbogbo àwọn tó dìde ogun sí ọ àwọn tó dìde ogun sí ọmọ ẹ àwọn tó dìde ogun sí ọkọ ẹ àwọn tó dìde ogun sí aya rẹ lórúkọ Jésù olùgbàlà wá wọn ò ní rí wọn mọ mo ní àwọn tó dìde ogun sí ìgbéyàwó rẹ àwọn tó dìde ogun sí bísínẹsì ẹ àwọn tó dìde ogun sí ọ ní ọfíìsì yẹn àwọn tó dìde ogun sí ọ nílé bàbá àwọn tó dìde ogun sí ọ nílé ọkọ lórúkọ Jésù Kristi ti Nasareti ó wá wọn ò ní rí wọn mọ lórúkọ bàbá tọmọ tẹmí mímọ mo ní ó wá wọn ò ní rí wọn mọ lórúkọ bàbá tọmọ tẹmí mímọ mo ní ó wá wọn ò ní rí wọn mọ àwọn tó dìde ogun sí ọ ní ibi iṣẹ yẹn lórúkọ Jésù olùgbàlà ó wá wọn ò ní rí wọn mọ yes àní àwọn tí ó bá ọjà àwọn tó bá ọjà gun yóò dàbí asán mo pa á láṣẹ bíi wòlíì àwọn tó ń bá ọjà gun sísà àwọn tó ń bá ọjà gun mọ́mì dáàdì àwọn tó ń bá ọjà gun brọ́dà wọn ó di asán lórúkọ bàbá wọn ó di asán tí ọmọ wọn ó di asán tí ẹ̀mí mímọ́ wọn ó di asán mo súre fún yín tinú mímọ́ wá tọkàntọkàn ni mo súre fún ẹyin àyànfẹ iṣẹ mo ní gbogbo àwọn tí ó ń bínú sí ọ lórúkọ Jésù olùgbàlà wọn ó di asán yes àti bí ohun tí kò sí àwọn tí ń bínú sí ọ lórúkọ Jésù wọn máa di aláìsí àwọn tó ń bínú sí ọ àwọn tó kórira rẹ àwọn tó kórira ògo ẹ àwọn tó kórira ọlá ẹ àwọn tó kórira àyànmọ ẹ lórúkọ Jésù Kristi ti Nasareti wọn máa wà bí aláìsí wọn á wà bí ọba ṣùgbọn tí ò lọ́pa àṣẹ tí ò ní ìrùkẹ̀rẹ̀ tí ò ní adé lórí lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí mo ní lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí kí ni àpọ́nlé ọba tí ò ní adé tí ò ní ìrùkẹ̀rẹ̀ tí ò ní ọ̀pá àṣẹ lọ́wọ́ kò sí ìyàtọ̀ láàrin ọmọ ìlú
si because inta fin mo ba un na ni ase irukere re tabi opa re tabi ade re lori eyan ni pe oso ti ase eyin te la mi adua gbogbo awon to korira re awon to lara re to fi sun o to fi re okan re o ti lo be won o ti lo fun won lowo o ti kunle elomiran yin eti tu sona kini eti sona keji sibe na pe kan ba o wale ni won wa kiri loju irin ajo re yin ti mo so loruko baba tomo temi mimo won ma di obo bi ewu ni awon alagbara be loruko Jesu olugbala mo ni won o di obo bi ewu yes nitori emi oluwa olorun re yo ti owo tun re mu nitori emi oluwa olorun re yo nibi to ti re o owo igbesoke olodumare mommy ti o re okan re yen sister to re okan re ti oye mo yen brother to re okan e yen mommy daddy to re okan yen loruko Jesu olugbala owo fun olorun yo gbe odide amen intan pe ni owo iran lowo re niyan o owo tun olodumare loruko Jesu olugbala yo gbe aye re dide to ba se n wole to ti share message yi o ikudi e ka to iwo na share nigba meje ri pe eyan meje wo program yi nipase re true awon kan lo se ni ori ofe lati wo ti o de wo lati jade mo nibe yen iwo na gbianju ko share yes emi o wi fun o pe emi o wi fun o pe ma beru emi o ran lowo mo so tele loni gbogbo eyin te n beru lowo lowo bayi iran lowo olodumare nibi te o funra si nibi te o ti e fokan si mo ko se yi to pari iran lowo yen ma jade si o in to re okan re le lori yen o le je lori oro iwe igbelu o le je lori oro ise o le je pe apply si bi kan o le je pe promotion ni o le je pe gbese kan lo je ti o fi re okan re in ti emi so tele bi woli ni wi pe ki ose yi gangan ko to di role Saturday loruko baba tomo temi mimo wa riran lowo olorun mo ni wa riran lowo olorun loruko baba wa riran lowo olorun ti omo wa riran lowo olorun adua yen ku igba kan leyin re ma to a tutu ibe yen ka gege bi emi mimo ti ni kin se but ta ba ti fe tuka omi adura re ti mo ni ko mu dani wa tun mu a ka wa si ori omi yen ti a ba ti gbadua yen lekan si eyin ara Ado Ekiti adua te tin foju sona fun lati ojo to ti pe pelu ore ofe olorun ma wa ni eka ijo wa to wa ni Ado Ekiti ni ago mefa aro Sunday si ago mejo aro gbogbo eyin te wa ni ara o wa lado o wa ni kere te ma wa si program ti ma nse ni ilu Ado Ekiti tete debe o le lo sun be o ko se se to wa nbe o le lo sun be ti bi to ba wa to ba jina 7 abi 6 to 8 ni ojo Sunday to nbo yi on the 13 eyin ara Ado Ekiti gbogbo kibi to ba tin bo boya nbo lo mu o nbo ni bi kan nbo ni faki o nbo sha de ye ibi me NNPC mega station ni Iworoko Road ni Ado Ekiti Iworoko Road NNPC mega station Iworoko Road ni Ado Ekiti mo ma wa nbe ni ojo Sunday to ba nbo anointing service ni gbogbo onipojipo to ba wa nbe la ma fi ororo yan wa mo pe ogun na le se fun o iwo na le ri iran lowo o le ri gba bakan na eyin ara Ondo State ta ba n pari ni 8 o'clock nbe yen another program ma bere fun ni Akure ni ojo Sunday yen bakan na so gbo eyin ti e ma n wa si owuro anu iwo to n wa lati Ondo iwo to ma n wa lati Ore iwo to ma n wa lati Owo iwo to ma n wa lati Ore iwo to ma n wa ni ile Oluji Oke Igbo to ma wa si program owuro anu ni ojo Sunday ago mesan si ago mokanla losan mo ma wa ni ilu Akure bakan na so gbe yin ara ti ilu Akure side 9 am that second service ma wa nbe fun program anointing service yen bakan na ta ba tin kuro ni Ado Ekiti 6 to 8 leyin 6 to 8 yen papa awon ara Akure Ondo State ni eka ijowa to wa ni Sagari Village ni egbe Orange FM ma wa nbe fun owuro anu ti a pe ni Sunday asotele ati ifami ororo yan ni ojo Sunday yi ago mesan ni program yen ni church wa ni ilu Akure so tete ri pe
odebe ati dara fun bo ni ado ekiti 6 ajigbare ni 6 am to 8 am ni ojo Sunday to nbo yi flyer ti wa lori Facebook yi kain na ma ba wa share si mo fe ke gbadua yen nigba kan si mu omi re o wakati kan wa o ti pe bi o ti le je pe late die tori internet ti an pe tin ba ti wa ni ikeji o ma wa ri pe bo se nwo wa ikeji ni mo wa so gbadua yen nigba kan si a wa ka Psalm yen a wa ka Isaiah yen sinu omi wa yen ta ba ti ka si ma ti gbadua le na lo atu o tu di irole ola ni ago mokanla asale yo to lagbara o another adua la tun gba lori ran lowo yen now e poruko Jesu Oluwa o re okan mi a re mu okan mi o re okan mi a re mu okan mi Oluwa dide mo fe iran lowo lori ogun aso ni di alaimo se o re okan mi a re mu okan mi o re okan mi lori ogun aso ni di alaimo se ah Oluwa dide dide iran lowo nowo tun iran lowo re Oluwa nowo tun re si mi gege bi oro re nowo tun re si mi ko ran aye mi lowo o re okan mi nowo re si mi ko wa ran aye mi lowo adua loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu Olorun to po gba ti agbara o re okan awon eyan yi loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu ba mi nowo tun re ba mi gbe awon eyan dide loruko Jesu lori ogun to so won di alaimo se loruko Jesu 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 ma gbadua yen o ma gbadua yen o Oluwa o re okan mi emi awon woli o re okan mi loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu loruko Jesu Olorun baba o ma ti emi mimo o re okan mi lori ogun aso ni di alaimo se Oluwa fi owo otun agbara re Oluwa fi faye mi dide loruko Jesu olugbala fi owo otun agbara re fi ran aye mi lowo lori le ede ti mo wa fi owo agbara re fi ran aye mi lowo oba angeli ati eniyan fi owo agbara re fi ran aye mi lowo emi awon woli fi owo agbara fi ran aye mi lowo Olorun baba omo ati emi mimo fi owo agbara re fi ran aye mi lowo emi awon woli fi owo agbara re fi ran aye awon eyan yi lowo atokunrin atobirin won fi ran won lowo bo adua Jesu Oluwa wa amen Jesu Oluwa wa amen seri omi omi talei ba si ma se fun ojo marun yi o ma yato si gbogbo ojo e si ori omi yen o ma tu yato sugbon wa tu ri ami wa tu ri ntan pe ni ami ati pari ni yen mo so fun yin please ma accept any friendly request tan ba so fun ope orphanage home tan ba nbo soro le lori ki n se todo mi o tan ba ni ko lo san owo kan si bona se n pe ilu inile Awusa yi ni Kebbi State to orphanage home pe number to ma pe lele pe lati prophet Oluwa lo tabi Sam Oluwa lo Facebook mo se o mo tele won o won awon na share message awon na wo wa bayi sun won le send message si okan tun so pe awon omo won fe ku pe bi n pa awon omo won pe gbogbo omo won pe tisha oluko private ni won pe ya n je won bi ya n de se ma ma ba se ora mo France laye won niyan afi tan ba yi pada so wa ti mo pe awon 419 yen awon niyan se ori omi re bakan na mo so fun yin ilu Akure owuru anu ni ojo Sunday ma je konkon di olowo iwo na wa gba ifami roroyin oju rere si ori ara re ni ojo Sunday 9 to 11 ni ilu Akure ni Shagari Village Irese Road ni after Orange FM ja so pe nlo si Shagari Village ni Adamimogo won agbe ode be okada ko si bi to de
ti aye o si won gbe ode be bakan na ni ago mefa idaji sunday yen kan na gbogbo eyin te wa ni Ekiti pataki julo te wa ni Ado Ekiti mo fi ara re si abe igbekun esin mo fi ara re si abe igbekun asa mo fi ara re si abe igbekun doctrine gbianju yoju sinu ipade adua yin to ba ri mo pe n to n benefit inu awon adua yi iwo na de be yen ko wa wo olorun ipe wa na ni oju koroju denu program yen ade fi ororo ati yan ona nibe bakan na ibi ti church yen wa ntiti emi ti Ado Ekiti 6 a.m. to 8 a.m. aro 2 hours with God ni so to ba ti de NPC mega station ni Iworo Korodu ni Ado Ekiti rora bole wa ti ri big board wa nibe wa ri osa lenu ona titi nibe won direct e David ti church wa wa yin te Ado Ekiti ta jo man se ogo akobi e ti e ti mo be yen dada ni opposite ibi ti Daniel Kolenda to ti se crusade ni odun to koja opposite ibe ni church Adami Mogo Christ Apostolic Church Adami Mogo ti o wa ni ilu Ado Ekiti 6 to 8 laaro ta ba tin pari ti be yen tan and face Akure fun 9 to 11 to je owuro anu ti ilu Akure pelu anointing service si omi yen lale mo so fun gbo bo se ma lo mi eleyi o ma yato ni ale si iwe Isaiah yen temi ba tan ba tin ka ti mo fi so tele wo a ma sami ripo sa se ori omi yen Isaiah chapter 41 verse 10 to 14 yes iwo ma beru iwo ma beru nitori mo wa pelu re ma foya nitori emi ni olorun re emi o fun o ni okun nitoto emi o ran lowo nitoto emi o fi owo ti ododo mi gbe osoke kiyesi gbogbo awon ti o binu si ani oji yo ti gbogbo awon to binu si o daddy mommy sister ni oju yo ti yes o si damu Won da bi asan. Awon to si baga yo segbe. Awon to nba oja, daddy mommy, won yo segbe. Iwo wa won. Iwo ki yo si ri won. Awon to nba oja loju orun loju ala, iwo wa won o ni ri won mo. Yes. Ani awon ti o ba oja. Ani awon to nsa mi nibe yen, ani awon to nba oja. Awon ti o ba oja gun yo da bi asan. Awon to nba oja gun yo da bi asan. Ati bi ohun ti ko si. Nitori emi Oluwa Olorun e yo Emi yo wi fun o pe. Ma beru. Emi o ran lowo. Arugbo ojo Olorun ti o yi pada. Olorun emi awon woli. Olorun to ti wa ki aye to wa. Olorun ti o ma wa nigba ti aye oni si mo. Olorun to ni gbogbo agbara lowo. Olorun to ni yanu lowo. Olorun ti o ma dabira. Olorun to ma fi ara re han. Ni waju re odo eni ti gbogbo eniyan bo. Iwo la wa gbega iwo la wa fogo iyin ati olafun fun wakati adua didun ti e tu fun wa ni oru yi emi mimo gba ope wa amen oba awon oba gba iyin wa amen arugbo ojo gba ope wa amen emi mimo gba iyin wa amen ogo ni fun olorun loke o omi to gbe dani yen lowo lowo bayi ko di eje Jesu amen omi yen kodomi agba mi o mo bi ti are ti mu o nipa ti iwosan to nreti nipa omi to gbe dani yi iran lowo olorun to ti odo olorun wa yo koja si olara tori pe oro re lo wi be o ni ma beru nitori ti emi yo ran lowo loruko baba tomo temi mimo ibi to ti re okan re boya lori ago ara re boya lori boya omo lo nfe to ti sapa sapa to ti re o to wa di alai mo se tan bu o tan fomo yen bu o boya aisan kan lo da odubule ti awon eyan wa nfi bu o pa bo ti ngbadua to bo de ti lowo to doctors ni o ohun na dem baba re ohun na oniwosan ni o onisegun ni o sugbon sibe sibe omo re ori itusile loruko Jesu Kristi ti Nazareth oruko ti awa ni awa pe agbara ti awa ni awa sa yi tin se
Jesu Kristi ti Nazareti. Awa poruko Jesu yen sinu omi ti e gbe dani yen lowo lowo bayi nipa omi yen ri ran lowo gba. Amen. Lori ila koja re ri ran lowo gba. Amen. Lori alakala yen ri ran lowo gba. Amen. Lori onje oju orun yen ri ran lowo gba. Amen. Lori ibaloko oju alaye ri ran lowo gba. Amen. Lori nkan rere to nfe ninu ilu yen ri ran lowo gba. Amen. Ogo ni fọlọ loke orun. Loruko nla ti Jesu Kristi. Oluwa wa. Amen. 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 Gbogbo yin bi mo ti fe kori fun yin ko luwa ojo ori be fe mi na. Amen. Bi mo ti nfe koro yin dayo. Loruko baba tomo temi mimo oro temi na ko di ayo. Amen. Bi eyin na ti ri ran lowo Olorun ni ikorita ti oye yin mo yen. Ikorita temi na wa ti o ti ye mi na mo. Olorun iran lowo oya ko dide ran lowo se mi na. Ipe mi na ko ri ran lowo gba. Amen. Ise ranse temi na ko ri ran lowo. Amen. Ogo ni fun Olorun loke orun. Hallelujah. Mo ni ogo ni fun Olorun loke orun. Hallelujah. Mo tuwi ogo ni fun Olorun loke orun. Hallelujah. Eyin ayan fe ninu Kristi yi ori yin o ni gba bodi. Amen. To ba se nwo wa fun igba koko to nti ni Jesu. Emi lo opportunity yi lati fi waasun Jesu yen na fun o pe e wa si odo mi. Gbogbo en to nsise ti aye ti di eru wole lori. Klode ti wo na o se wa si odo Jesu. Ajaga re mo rorun eru re de si fuye iwo na wa si odo re loni ola le peju fun o gba gege bi oluwa ati olugbala re ko ba le dara fun o wa ri anu lagba soro mi to gbe dani yen wa mu ninu omi yen bayi wa wet ile re nbe mo lo tan o wa wa lo tu bu omi mo ara omi yen yen ni pe to ba je pure water to ba ti mu to ra lo die wa lo die nbe to ba de wa mo ipin o le fogbon lo to fi ma pe 5 days o dara be o iwo ko se ni to bo mu omi o iwo fun ara e lo ni to ba gba woli ni woli wa jere woli eyin kan ke to mu omi fun ojo marun wa ri po wa ti ma so iri agbara. Amen. So wa mu ninu omi yen to ba ni ore ofe o le lo gbe sita to ile to wa ti o ba se gbe sibe rora ka window e segbe ko rora gbe si egbe window re pelu igbagbo to ba ni ore ofe to gbe sita ma je o koja ago mefa to ti ma gbe wole but to ba ti bi to ba wa to ba ni anfani lati le gbe omi sita gbe si bi window re pelu igbagbo re igbagbo yo si mo lara da. Invite awon eniyan wa so fun pe program adua kan lo lowo ti a pe ni iran lowo Olorun pelu omi mo mi adua re ko mu dani eyin e mo pe mi dede nse nkan ti mi ba gba itoni re adara fun o. Hallelujah la meje o. Hallelujah. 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 Amen. Thank you. God bless you.